gbọ́dọ̀ ṣẹlẹ̀. Never, it will never happen. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Never, it will never happen. Gbogbo ìdílé ẹ̀mí ti wá sí. For you to come and say, láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Never, it will not happen. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Oh, yeah, kò lórí wọ́n sí. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹjọ́ pé láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láti ìdílé ẹ̀mí ti wá sí. Ìyókù láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Let him leave. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Gbogbo ìdílé ẹ̀mí ti wá sí. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Let's have a seat. Àkó àdúrà. Yes, sir. Ìgbà wà ní ọgbà wọn. Happy prayer, happy abiyanka. Amen. Oṣù mẹ́ta lẹ máa ń ṣe prógrámù. This program comes up every on, isn't it? Oṣù mẹ́ta tó ń bọ̀ yóò bá yé láyé. The mental clinical missions alive, amen. À ń bá yín láyè tó dáa. And in a good condition, amen. When we talking about God Nígbà tá a bá sọ̀rọ̀ pa Ọlọ́run, is God. Ọlọ́run ni, It's not human. kò kí ń ṣe ènìyàn. And his power can never be comprehended. Bẹ́ẹ̀ ni agbára rẹ̀ a ò lè rí ìdí rẹ̀. The God of our Father, Ọlọ́run àwọn bàbá wa who called them to this race, tó pè wọ́n sínú ìrìn àjò yìí, still remain God. òun náà sì ni Ọlọ́run síbẹ̀, And he can never change. kò dẹ̀ lè yí padà.
Ọlọ́run wà nínú ipò rẹ̀.